Hi everyone, welcome to my channel. Ẹ jọ̀ọ́ a rí pé ní ìlú Èkìtì àbí Ondo State wọ́n máa ń sọ ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ ṣùgbọ́n nígbà tá a bá lọ sí àwọn bìmí nílẹ̀ Yorùbá bí pé kán máa sọ pé òrìṣà òrìṣà ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ nǹkan tí ìmọ̀lẹ̀ jẹ́ sà. Ṣé rí ìmọ̀lẹ̀, eégún ìmọ̀lẹ̀ ni, Ògún ìmọ̀lẹ̀ ni, Èṣù ìmọ̀lẹ̀ ni. Tá bá bọ́ síbi òrìṣà, àwọn nǹkan tá a dárúkọ yìí òrìṣà ni wọ́n, ṣùgbọ́n tí wọ́n ti fi òrìṣà òkè ó ti di Elédùmarè. Kí wọ́n tá a kẹ òrìṣà bóyá òrìṣà Ògún, òrìṣà Ṣàngó, òrìṣà Ọya. Ṣé ẹ ti ń gbàlàyé mi báyìí? Ìmọ̀lẹ̀ Ṣàngó, ìmọ̀lẹ̀ Ògún, ìmọ̀lẹ̀ Ọya, ìkankan ní ìmọ̀lẹ̀ àti òrìṣà. Eléyìí tó bá ti jẹ́ tán fi òrìṣà òkè ó ti di Elédùmarè. Ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ ẹ sọ lẹ́kùn ẹ ní pé láyé tẹ́lẹ̀ wọ́n máa ń sọ wípé àìwò ẹni ṣùgbọ́n láyé ta wà ní ìsìn pé kò sí gbogbo kan bẹ́ẹ̀ yẹn mọ́ ẹ jọ̀ọ́ kí ni ìdí tí wọ́n fi máa ń sọ pé àìwò ń gbà yẹn sà. Títorí pé ìkan tí wọ́n fi sọ pé kì í wò ó ń gbà yẹn tí èèyàn bá máa ṣe ògbóni ó gbúdọ̀ pé ọmọ 50 ọdún, torí tó báyìí tí ìpọ́ ọmọ 50 ọdún ò ní fún ìyẹn jẹ́ pé ò nínú tó lè fi ọ̀rọ̀ sí. Báwo náà ṣe máa fi àṣírí ayé lé ọwọ́ ẹni tí ò nínú tó lè fi ọ̀rọ̀ sí? Títorí pé a ti wá sọ pé ọmọdé ń ṣe àgbà ń ṣe àwo ò léèwọ̀ lẹ́fi wá ń rọ́mọ ìkéré mi ta lówó bọ́mọ 17 years kó tó pé 25 ó lè kú. Kí nìdí? Wọ́n á ti wá wọ́n á ti kojú bọ̀ bí tí ò yẹ kán kojú bọ̀. Wọ́n dẹ̀ lè dé ká ní àgbà wọn torí pé wọn kì í ké gbàmígbàmí wọlé àgbà kan ké gbàmígbàmí jáde. Torí ìdí eléyìí òun la fi ní pé ayé ìgbà yẹn àní wọn kì í wò ó báyìí wò tá jẹ́ kán wá ń wò ó báyìí òun ló ń fa ikú ọ̀dọ́. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa ṣàlàyé nípa ìkọ́tẹ̀sọ yìí díẹ̀ sí sà nítorí ìṣẹ̀ṣe a rí pé àwọn èèyàn fẹ́ máa sá sẹ́yìn nítorí àwọn nǹkan bí ẹ̀rù tó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ bá sọ fún wa ǹjẹ́ ó ní kankan tó fà á tí àwọn ọ̀dọ́ tẹ̀ ń sọ yìí tán fi ń kú ikú àìtọ́jọ́ sà. Kò sí gbogbo nǹkan tó wà láyé pátá tí ò nídìí, kò dẹ̀ sí gbogbo ohun tó wà láyé pátá tí ò nítumọ̀. Ní àkọ́kọ́ ọ̀dọ́ ìní nígbàgbọ́ pé kóun lówó kóun kú ó sàn ju kóun tálákà kóun wà láyé. Ọ̀dọ́ ayé ìgbà yẹn lọ́hùn ó nígbàgbọ́ lórí pé iṣẹ́ ọwọ́ ẹni kì í tán ni jẹ, ṣùgbọ́n ọ̀dọ́ ìní ò dúró lórí iṣẹ́ ọwọ́ ẹni kì í tán ni jẹ o. Wọ́n dúró lórí pé bó bá ṣe lè rí kó rí mo gbúdọ̀ dé ibí yìí. Ó wá débẹ̀ tán ẹni wọ́n ní ọmọ rírí ṣe ń rojú ọmọ àrí ṣe ń bẹ̀bẹ̀. Adébẹ̀ tán la ló di ápọn ẹni míì ó ti dó ní gbogbo ọgbọ́n mo fẹ́ di olówó ẹ bá mi tẹ̀ nídìí. Nǹkan tọ́mọ mi fi wá darapọ̀ mọ́gbó ni àbí gbogbo ẹgbẹ́ tẹ́ ẹ bá rí àbó wá kófá àbó wá ṣẹ́mọlẹ̀ àbó wá ṣe owó lóró ló wá nígbà tó wá débẹ̀ tán wá sọ fún pé tó àìmọ̀lẹ̀ ni wàá máa bọ̀ o tí nǹkan máa dáa o. Òun wá wò pé gradale òun fẹ́ yẹn òun fẹ́ lódindi. Àwa ní ẹjọ́ àṣírí ayé wo ló wà tóun lè fi dé ilẹ̀ ìlérí ní kíákíá ìyẹn náà ń pè ní ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. So kò dẹ̀ síbi tí ẹni tó bá jẹ́ babaláwo àbí ògbóni àbó onímọ̀lẹ̀ àbó onífá tó bá gbọ́ ayẹyẹ ìfáṣẹ yẹlé ó mọ̀ bá ṣe lè bá èèyàn tẹ nídìí tó dẹ̀ máa dé ilẹ̀ ìlérí. Láti ibẹ̀ yẹn lọ ó dàbí aládìyẹ báyìí amádìyẹ amúsílẹ̀ bọ́jọ́ méje ó ti wà nínú ilé kò jẹun. Ẹ̀rẹ̀ àgbàdo rèé àwa dà á sílẹ̀ ó ṣàdúrà ẹ̀ sí dà á sílẹ̀ ní ìdájí 5 fún adìyẹ. Àgbàdo ń lọ bí igba adìyẹ kò rí bí 100 ṣàǹbẹ̀ ó ṣà 3. Àmádìyẹ funfun apá àṣebóṣe yẹ kán ṣe wọ́n sè é láṣejẹ fún ó wá jẹ àṣejẹ yẹn. Nígbà tó jẹ tán ṣèbó ohun ti mọ̀ pé ọdún 3 ni àgbàdo tán ṣàì ọdún 3 ló ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà tó láti ibẹ̀ yẹn lọ ṣe bẹ́ẹ̀ ni mí bóyá ṣe 3 yẹn ẹ má jẹ́ ká ṣe léyìí o nígbà tí ò tí ì jẹ́
a ní ṣòwò àṣà lówó wọn á ní bẹ́ẹ̀ ni a ní jẹ́ kán jẹ́ babaláwo náà ní ṣòwò àṣà mú 10% wá a ní màá ra mọ́tò fún yín ìyẹn ní iyì ti babaláwo nígbà tán bá gbé mọ́tò bọ̀gìnì sí nídìí tán gbówó sí lápò inú òun á máa dùn ìyẹn á tún mọ ọ̀rẹ́ mi wá so òun la fi sọ pé ọ̀dọ́ ayé òde ìní wọn ò dúró wọn ò ní sùúrù àwọn babaláwo náà tán dẹ̀ wá ń bá náà ìkankan nínú wọn náà wọn ò dúró wọn ò ní sùúrù ẹni mi ò ṣetán láti ṣàbẹ̀wò lórí ẹnì kankan nǹkan tó bá wá gbìn òun ló bá wá gbìn bó bá máa pa ẹ́ lára lọ́la kó pa ẹ́ lára bí ò ní pa ẹ́ lára kó fi ẹ́ sílẹ̀ ìyẹn la fi ń rí ikú ọ̀dọ́ ìgbà yẹn lọ́hùn ẹni tó bá pọ̀ máa 50 ọdún nígbà tó bá lè sún máa wo báwo ló ṣe máa sọ pé ó fẹ́ tẹ́ ọ̀rọ̀ ara ẹ̀ nídìí ọmọ 50 ọdún bó jẹ́ mẹ́ta gan-an ni kíní jẹ táwọn ọmọ ẹ̀ tó ń bọ̀ lẹ́yìn wọn ní tàràkà mọ́ ó ti mọ̀ pé òun fúnra òun ti tó bàbá ṣùgbọ́n ọmọ 17 years tí ò tó bàbá àbọ̀ ọmọ 20 ọdún tí ò tó bàbá ṣe ti mọ̀ pé ìṣòro ti wà so ibi tí ọ̀rọ̀ yẹn tó wà nìyẹn adùn àdáhùn. ẹ ṣeun àṣẹ bàbá ẹ jọ̀ọ́ bàbá ẹ dákun ẹ jọ̀ọ́ bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nípa ojú oògùn owó kò jó oògùn owó yìí fìkọ́ ó fẹ́ fara jọ oògùn owó báyìí sà a dẹ̀ rí pé gbogbo ọ̀rọ̀ pé ọ̀rọ̀ oògùn owó ibi ìṣẹ̀ṣe náà máa ń ronú kàn táwọn oníṣẹ̀ṣe ń sọ pé àwọn kọ́ ló ń ṣoògùn owó tán dẹ̀ ti sọ pé tán bá ti ṣoògùn owó yìí pé àwọn ẹ̀yà èèyàn náà máa ń lò fún bàbá ẹ jọ̀ọ́ bá wa ṣàlàyé ǹjẹ́ eléyìí fi ara jọra sà. ẹ ṣeun oríṣiríṣi ló wà bí oníkúlùkù ṣe mọ nǹkan ẹ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o ibi tán ti rí èèyàn tó lè gbé èèyàn léèyàn sí kọ̀rọ̀ yàrá kó máa pọwó torí mo máa ń sọ fún èèyàn máa lọ́jọ́ tí mo ti délé ayé mi tí ìṣòògùn débẹ̀ rí màá níbo náà ti ń rí wọ́n gbé èèyàn sí kọ̀rọ̀ yàrá ń pọwó màá ní ṣùgbọ́n kan sọ pé ẹ jẹ́ ká mú owó ìbájá ewé ìbojo kápápọ̀ kó dó díndín àní tó ilé tó yára ń bẹ̀ wà ilé tí ò yára wà àṣejọ lọ́kàn odidi màlúù wà tá a ní kó lọ ra wá tá a ṣe báyìí tá a ṣe lójú ẹ̀ tá a yanjú gbogbo nǹkan tí mo dẹ̀ nígbàgbọ́ pé kò sí bolúwa ẹ̀ ṣe máa rí láyé ó máa jẹ́ èèyàn oríṣiríṣiríṣi ló wà elétùtù wà tó yẹ pé nǹkan nú ẹran màlúù iye tó ṣe oríṣi 9 ni wọ́n á gé dí mẹ́ta fún ẹni bẹ́ẹ̀ wá sílé iye tán bá pè é ló máa san àwa fi rúbọ fún àwọn ará òru torí ohun tó bá dá lọ́sàn-án òru náà ṣe èyí tó bá kù díẹ̀ káàtó òru náà ṣe àwa bẹ ará òru lọ́wẹ̀ tá a bá bẹ ará òru lọ́wẹ̀ àwọn èèyàn míì wà ìràwọ̀ wọn àwọn àǹjọ̀nú tó ń bá wọn ṣe kò sẹ́dá ọlọ́kan tí ò la àǹjọ̀nú tó ń bá ṣiṣẹ́ olùfẹ́ jẹ́ pé àwọn tó ń rìn lóru jà wọn tọ̀sán lọ wọ́n ti parí iṣẹ́ lóru kó tó di pé wàá jẹ́ nǹkan tó jẹ́ lọ́sàn ṣùgbọ́n ẹni tó bá ti wá mọ̀nà rìn ẹni tó jẹ́ àǹjọ̀nú títí ẹ̀ tó jẹ́ gáìdì ẹ̀jẹ̀ yẹn ó lè má ní ẹ̀mí àti rìn mọ́ àwọn tó lẹ́mí àti rìn á wá gba orí ọwọ́ ẹ̀ wọ́n lọ gbé fólówó tiwọn kádàrá tí a máa rákòrò nílẹ̀ àwa máa wá nǹkan tí ò sọnù kiri ètìtù tó máa fi jí àǹjọ̀nú tó sùn yẹn àbẹ́lẹ̀ tó kú egungun tó ti kú ó máa ń wù láwọn àǹjọ̀nú ṣùgbọ́n ẹni tí ò bá ti wá mọ́ ó ti dàrin àjò ara ẹ̀rú àwọn ilẹ̀ ń gbọ́ tá ni wọ́n gbọ́mọ wọ́n gé pa wọ́n gésẹ̀ ìbáàjẹ́ pásítọ̀ nìyẹn tó bá dọ́dọ̀ mi bá ti wù ẹ́ màá sọ fún ẹ mórúkọ ìyá àti bàbá ẹ wá tó wá ti mú fún mi màá ní màá bá ẹ fi lu ara òru mo ti rí pé ọ̀rọ̀ yìí ò kì í ṣọ̀rọ̀ ká wá lufa àwọn kan wà tó ju ọ̀rọ̀ Ifá lọ ṣùgbọ́n èèyàn mi ò mọ ibi tó lè wáyà sí ó lè padìyẹ kó bá lùwà padìyẹ kó pàgbò kó pa ẹlẹ́lá kó pa gbogbo ẹ̀ kí nǹkan yẹn kí ìṣòro yẹn má lọ ẹnìyàn á máa wò ó àwọn onífàdà pé wọn àṣẹjẹ́ ká sọ̀dọ̀ olóògbóni tí ó bá ti wá mọ̀nà tọ̀ dáadáa tọ̀nà òye òun náà a nìkan lọ wápá wá kán wẹ́sẹ̀ wá ojú ọ̀nà ibi tó ń mọ̀nà dé ẹni tó bá lapá tó lẹ́sẹ̀ fún tí àǹjọ̀nú tiẹ̀ tó ń bá ṣiṣẹ́ bá ti kú kò sí bó ṣe máa dìde lọ deliver mẹ́sẹ̀gì yẹn láyéláyé so àkàndá ìpàtó ẹ̀ pé ó pa ẹni lẹ́ni sọnù ṣùgbọ́n ilé tí a ti rí pé àǹjọ̀nú tiẹ̀ ti sùn ní àbó rẹ̀ àbí kò ní agbára láti rìn àbí míì ó máa ń sáré ju ẹni tí ó fẹ́ ṣoore fún lọ kẹ́nìyẹn tó jó ti sáré kọjá lọ ẹni míì tó ti gbóore fẹ́ni míì àáwò bá ṣe máa dá padà sí ipò tó yẹ kó wà so ni mo fi sọ pé àwa kan wà aládojúkọ láwọn àǹjọ̀nú lóròòru láti bá wọn sọ̀rọ̀ káwọn náà dẹ̀ dá wa lóòótọ́ àǹjọ̀nú ẹni báyìí báyìí la fẹ́ pé ibo ló wà kí ló ṣẹlẹ̀ gangan kí ló ń bá ẹ jà tá a jáde tá a jọ sọ kí ló fẹ́ gangan nǹkan báyìí ni mo fẹ́ tá a dẹ̀ fún tọ̀nà ẹ̀ á dẹ̀ là so ni mo fi sọ pé èèyàn gbọ́dọ̀ mọ̀ wá irú bẹ́ẹ̀ mi ṣe wà ibà ilé Èkìtì ibà táwọn máa sọ wọn lò sàmìkà ọdọọdún ló ń kọ́lé akọ gbogbo ọmọ ẹ̀ lọ sí ìlú òyìnbó ó kọ́ ìyàwó ẹ̀ lọ sí Amẹ́ríkà ó ṣe gbá ara mọ́tò wọn ní oògùn owó ló ń ṣe nígbà tí wọn mọ̀ pé kádàrá tó bá ti sùn àǹjọ̀nú tó bá ti sùn kò lè ṣiṣẹ́ kankan láyé ẹni mi àná ó ṣe state chairman ó ṣe gùnbílẹ̀ Èkìtì state ọdún 4 ó kúrò ńbẹ̀ wọ́n dẹ̀ fi ṣe olórí olúwo Ògbóni Èkìtì state pé báwo ló ṣe ń ṣe kádàrá ẹ̀ tó bá ti sùn
kò sóhunkó tó máa fi lọ ẹ tó máa láṣeyọrí bẹ̀ bó dupò gómìnà bó ná 20 billion lùsì ni wàá dúlẹ̀ bíi mẹ́wàá kò ní bọ́ sílẹ̀ kankan tìtorí pé àjànú títí ẹ̀yìn ó sùn àwọn tó ń dáwó jọ fún ẹrù yìí pé wàá lè ṣe o ò dẹ̀ lè débẹ̀ láì jẹ́ pé o ṣàwárí ara ẹ tó bá ti ṣàwárí ara ẹ kan gidi àwa ẹ̀rí when you discover yourself good thing will locate you ìkan tí mo rí láàrin yẹn nìyẹn. bàbá ẹ ṣeun gan bàbá.